lóde olúwa tó sì lóní mọ́ kí ọ ó ní kí ọkùnrin rẹ̀ ọ̀wọ́ ó ló nínú rẹ̀ ni ọ́ ó lẹ́ni tí ń fẹ́ lọ síwájú ẹni kejì ni ọ́ ó ló níwà ire ni ọ́ ó ló nírẹ̀lẹ̀ ni ọ́ ó lóbìnrin tó ṣe é mú yangàn láwùjọ ni ọ́ ó ní kí ọkùnrin rẹ̀ ọ̀wọ́ ó ní kí ó bí ológun ẹrú ọ́ ó ní kí ó bí ọlọ́gbọ́n ìwọ̀fà ó ní kí ó bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́ ó ní mọ̀ọ́dẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ Akaka nílùú Ìjẹ̀bú ló pẹ́lẹ́ ọmọ Akaka Remo ọmọ Afàdágbà lọ sí òkè Dèwù ọmọ ọlọ́mí ìtàkùn ó ta dí wọn nílé ó ta dí wọn lóko ọmọ akóró gbìgì ṣìgìdá ṣojú òkò kẹ́ríkẹ́rí ọmọ jomi lóko àmọ̀ye ọmọ ọba Akaka o ọmọ aládéjọ́ bí òkè bọ́tẹ́ lẹ́rù ọmọ abẹ́rẹ́ kan tí ò gbọ́dọ̀ jẹrin ọmọ ṣègùn lórí àgbàlagbà Olúbùkáyọ̀ bíbí wọn lọmọ lówó joyè méjì pọ̀ wọ́n tún fi kẹta bẹ́ẹ̀ ọmọ balógun dòdò ń dá wà ńlẹ́ ọmọ Akaka mo ní ọmọ dágọ́jọ́gọ́jọ́ dún rẹ̀ lóde wọ́n wá nítorí ẹ̀pá kan kí n dáta apá kan sí o bóyá lè màmá tó bí ọlọ́mọ nílé màmá rẹ̀ ìwọ lọmọ ládé ògiri ládé òye yíbọ̀ ọmọ ládé ògiri o Grace mo ní ọmọ dágọ́jọ́gọ́jọ́ dún rẹ̀ lóde ó ṣàdúrà nínú Grace ó tún ṣe mí sí i láṣẹ adániwáyé ó ṣe mí sí nínú owó ó ṣe mí sí nínú ọmọ ó ṣe mí sí nínú àlàáfíà òun ẹ̀kú balẹ̀ ọ̀rọ̀ o aya Sky lolo ọkọ oníkú mọ́ lórí ìyá Maria ìyá Nelson ìyá Aaron kò sí bó ti wù kó pẹ́ láyé tó onímọ̀sáré ọmọ láṣẹ adániwáyé àtiwọ́ àtọkọ rẹ̀ ṣe yá dé lánàá iṣẹ́ àwọn ọmọ yín yóò ṣojú ẹbí yín o ẹ ó dàgbà ẹ ó dògbò ẹ ó túbọ̀ pẹ́ fúnra yín àṣeyí ṣàmọ́dún Olúbùkáyọ̀ àṣàmọ́dún ṣẹ̀mí nínú ìdẹ̀ra